abe glory olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa ni o la la baro wa sore emergency kile oni o potosu olorun mustafa mi o la la baro koko wa sore emergency. Mo ti de Oluwa so fun Jesu ki Jesu so fun emi mimo ipo ti mo wa yi o te mi lorun ni mo se wa ipo ti mo wa yi o te mi lorun ni mo se bebe o ti to akoko wa de mi se mi o la la baro wa sore emergency ile olorun mustafa mi o la la baro wa sore emergency kile oni o potosu ke wo de ke ma sanga pa duri ni su ti na pa o Anybody today? The gaga who tembe fi hutabas twara bin na jalafaru bika uraba no say olori ogun aye re loruko Jesu ope ma deba get olorun alafia ki o wa pelu gbogbo eniyan to ngbo ohun mi mo gbadura ni oruko Jesu aye re ma dide amen loruko oluwa mo so fo pe aye re adide amen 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 ire ope ose o ma te olowo amen o ma te olowo amen ni one ojo keji osu kewa mo gbadura ni oruko Jesu orun ma si awari re fun amen o ma si awari e amen ade se bi oba amen be ni yori amen Jesu oluwa wa amen oruko temi ni apostle doctor SMO Mustafa JP baba se bi oba lati ijo Cedar Golden Church land of reality ti olujo wa ni gbaremo idiobi airport area ni ilu Ibadan olorun to fi na dahun o de o bibi so ti alagbara Amen. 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 Amen.
loruko Jesu lekun ayo yo si fun loruko Jesu amen lekun anu si fun loruko Jesu wa se bi oba mo ni wa se bi oba amen ati wa ni abala la bro jide mo ka ro nbe un apostle ojumo to da ni o yo dara fun loruko Jesu amen je ale ri ala koko tun nbe un so eh oro tin be nle o kan yin sa o okay tori pe Daniel o wa nu okini bayi o to adura yin na la ni lo o le ba jade layo yo jade layo amen to alo akoko tun be nbi lo nso nipa ti ranse kan o ni won ati yawo iya ohun lawon jo nso ni oju ala o ni be le nikan to gbe awo ohun wo o yo si awon bi tawon tin soro o le ni e wa kun nkan funfun soju o lohun ba fe so won ya won pe iya mi e wa wo nkan ti mo ri o ni be ni e se pora niyan on de taji iya re ori rara but eniyan eniyan o jo o jo o de kun kan sara ko olohun kan fi asiri ogun re han o ni iyan ni pe ogun alayan le nbe pelu re so le po se kun kan sara re yen opolopo ede niyan ti ba se olaanu bo ti nfara han niyan ti wa wa ma wo be pe ase ko ira nbe ni ara re la se ma ngbadura nigba gbogbo nitori wipe iru agbara be o wa laye opolopo ede niyan iru eni be o le ma ro wipe ara oni kan yen wa o dindi eniyan ni ene kan le lala to lodi si o iwo ko lori awon ogun alayanle to ma gbe awon eni wo iru awon be ni so to ba ti wari be o to se ni pe o lo bere awe ati adura je ko je ojo Monday o wa pare si Sunday iru Sunday be o wa lo sile josi ti won tin se tusile won se tusile fun wa de bo loruko Jesu ogun aye oni bori e amen e ba won te lomi so iranse yi ni loju alohun ba ro won ninu yara kan gbogbo yara yen wa je kiki goldu wura nu oni baba kan lohun to ri nbe oni baba yen wa jade lo nti e ohun wa se ohun wa pade owo kan ninu yara yen oni gbogbo yen lohun ko bon je fe mo ko sa lo bayi la won gidi kan ku kan le ohun o la won sajo doju ija kora won titi to n fi taji to fi taji na ala yen so fun o pe aye kan ma sisile fun o o ni je bi olowo abi alagbara kan wa ni oro ofe ati wole e sugbon ti han yen ba ti setan ko sora ko mo ba fi kan kekere bara re je ko mo ba le okuro ninu yara ode wura won ti so fun o loruko Jesu o ni mesi e amen ba won te lomi iwe lele iwe loju ala iwe wo be ni sir o fi ose ati kankan ibile we o wa ni ngba to n wetun ju kankan yenu sugbon to sakiyesi ni wipe ira bo kankan na ira bo kankan lo fi we ye wa so fun o to ba ti lana pe o fi ose ati kankan o fi we o pari oro ti ka opolopo alaanu lara ala ilu so be iran lowo ni ose to ba ri o fi ose we iyen tumo si ran lowo kan kan bakan na o tumo si pe ore to ya kan se fo to se fo o ti kan olore re lara won ma se ore fo mo gba mi pe ori pe opolopo era lo gbo kan kan yen mele yen pe opolopo eyan yo parapo won se olore pe ya o taja ni o ko to ba se lati si lo a bere si je kino a ba yori si re ta ba tu alaye fun o ni ona odi ba dawo ona bayo e aran be fun itusile opolopo eyan ti won subu sinu ala loruko Jesu ogun aye o le bori e ko fe to gbo mi olore a wa okan amen yesu oluwa wa amen sebi oba o sebi oba sebi oba o sebi oba emi awon woli agbara ni Israeli olorun alagbara mo pe ni oruko Jesu Oluwa dawa lohun amen ase igbedide ni mo bere fun ni oruko Jesu Oluwa so kale amen oruko la re amen Jesu Oluwa wa amen ni oruko Oluwa wa ri anugba amen ni oruko Jesu wa ri anugba amen Olorun a be aye re amen Olorun a be aye re amen Oluwa pa ka gbadura fun igbedide a o de gbadura yi fun odindi adorin ojo 70 days la o fi gbadura na a pe ni akanse adura akanse adura eleyi ma sele pelu awon itoni ise woli iru eleyi ko le si eleyi ma wa nitori pe gbogbo awon to ba setan lati dide won a setan lati gbe igbese igbese adura pelu igbese igbagbo
o ma nje keniyan ko bori mo wa gbe o ase wa nbe igberi di oto ase wa nbe ase kan be ti mo ja eyan bo ase kan be ti mo push eyan siwaju ase kan be ti mo da eyan duro si oju kan now ti ase igbesoke ba ti wa wo aye re o ma ja gbogbo agbara won ni a ja won kule wa wa tayo gbogbo adura ni oruko Oluwa to daye ati orun o ma tayo loruko Jesu amen aro e now mo fe ka bere fun ase lati oke wa ase lati oke wa ase kan be to ti oke wa ti ase e ba wa ye niyan ko si nti agbara e to wa ni sale to le fi o se ase yen mo fe ka bere fun okunrin kan be ninu bibeli nigbati Jesu soro pe ile re o ba wa unara o kiki oro kan lo nfe en to wa labe ase ni ohun a wo ninu ewo bimo mo mo wi pe ninu irin ajo adura ase yori re daju mo de mo pe ibi to fe lo yen wa debe ha ese kesan la ma wo ninu ewe Matthew ori kejo Matthew ori kejo e ba mi wo ese kesan Matthew ori kejo ese kesan kilowi eni ti o wa labi ase sa ni emi eni to wa labi ase ase kan ni ti e o wa labi ase kan ase ta so yi ase ti aye ni ohun je ologun o de je alagbara yes emi si ni omo ogun leyin mi o na de ni awon omo ogun leyin re yes mo wi fun enikan pe pe lo lo a si lo ati fun enikeji pe wa a si wa ati fun omo odo mi pe se yi a si se en to wa labe ase ni o na ni ase ti e ti o nlo but o tun pada lo sodo Jesu tori pe o ni lo ase ti oke be de higher authority o ni lo ase ti oke because o tun sele ti boss spiritual omo to ku ase kan lo ma gbedide agbara kan lo kolu to ku ase ka ti agbara kan lo ma gbedide pada so ninu orin ajo yi o ti ri pe o ni lo Jesu ki se ase ti aye leleyi ki se ase ti ologun leleyi sugbon nigba toro de bi oro ti kini ya kan loju tori pe ah abiyamo omo bele emi kan ta emi kan nu saanu mi ma je ngboku omo eja bi abada e te won yin loruko o ni fi owo re gboku omo amen eja bi abo esame won ni o ni fi owo re gbe oku omo amen itara mu ara kore ye o wa so je tu pe en to wa labe ase ni emi mo nsoro nipa higher authority mo nsoro nipa ase ti o wa lati oke ti ase ba wa lati oke eni to wa ni sale ko le daduro ko le control e because lati oke lo ti wa ase yi la fe bere fun ni one yes nigba ti Jesu si gbo nigba Jesu gbo enu ya enu ya o si fun awon ti o nso leyin pe lo to ni mo wi fun yin emi ko ri igbagbo la bi iru eyi ninu awon omo Israeli igbagbo nla bayi ri ninu awon omo Israeli o de se kini o yes mo si wi fun yin opolopo eniyan ni yo ti iha ila orun ati ila iya orun wa won a si Abraham ati Isaki ati Jacob joko ni ile baba oba orun sugbon awon omo ile oba ni a so sinu okokun lode yes o nbe ni ekun ipayin keke yo gbe wa na brother yakolia mo gbadura e gbo mi gbogbo omo eniyan to ngbo mi ni oruko Oluwa to da aye ati orun ase latoke wa o ma gbe odide amen mo fe ko gbagbo pe o ma dide ninu program ta nse ne asale ti nse wakati iyanu program kan lo lowo o nlo lowo pe ka se kide o ka gbadura abere fun emi agbara Olorun esu emi mesan ati ebun emi mesan Oluwa esu emi mesan ati ebun emi mesan wakati iyanu eyin te wa Facebook ori ofe wa lati darapo mo wa lago melo lago meje abo bo mi dada agbara Olorun ni loruko Jesu o ma ti si agbara iyan la ma bere ni asale itori pe o gbodo dide awon to nilo lati je eyan
loruko Jesu orun ma gbe waye amen ma gbe waye amen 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 ase lati oke Jesu de ran ase jade loju ese omo na de gba imlada mo fe ki ase yan ko sokale wa so mo pe ahan re ase wa be a fe lo ahan yen lati fi gbadura tin ba de tin soro ko je ki amire ko ma lo pelu itara mo ni be ni pe iku ati iye o nbe nipa ti ahan ninu owe owo chapter 18 verse 21 iku ati iye o nbe nipa ti ahan ahan je tu fi soro jona ban kai se yen ko ti tan sibe iwe Matthew yen o si ku kankan be yes Jesus si fun balogun orun na pe Jesus si we fun balogun orun na pe ma lo ma lo bi wo si gbagbo bo ti gbagbo be ni ki ori fun o oju ese ni asi mo omo odo re larada ni wakati kan na only about that po Australia gba mi dada a second lo de omo le a second ni mo ro jade bi wo ba gbagbo a so igbeni de o ya ko wo aye re amen o ya gbagbara amen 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 ogboro jeyan ko si nkan ti eyan wa ni isale hey ninu iwe ise apostle lori keta be ni awon mo ehin lo si enu ona daradara won lo si church ni kan bi ago meta peteru ati johanu nipa ti won lo si kiesi won wa yi okunrin kan to yaro won de ran oro jade fadaka ati wura awone o ta ni na ni oruko Jesu won ni ko dide en ti o ri laye o dide o wa fosoke e gbo mi mo pala sene ni oruko Jesu ti nasati a se igbere re ko wa aye re bayi amen o ma dide amen wa dide wa dide wa dide wa dide amen Jesu oluwa wa amen kilo jasi ati bi ti e tin pe Elizabeth oni pede ni Elizabeth oni pede lati Ilorin lati Ilorin God bless you ma Inessa kini to Oluwa se fun yin ma ni to Oluwa se na aye ni o po pupo ti Olorun ba ti baba se fun mi tori mo ti wa ninu ide offer that is all lati bi odun mere seyin se pe ti ba si owo ye ti ba fi fe fun wa pe ara fun mi ifo bo ki fe ti owo fun ara je a ye ma da owo mi pada ni ni le ti owo ye fun ara gba gba ti mo tin gbo e irowuro tori igba ti 50 days e gba na awe ya jo gba ni okay mo na mi gba mo lagbada yin gba weri ko gba awe 50 days ti tawa ti stand na wo tun ba ri be ko gba papo o sa te du ko lowo Olorun gbogbo to se ni eti mi o ti tu lati bi mo paju ba eti ye ni mo da ti lo se bi 60 years bayi bi 50 years 60 years. 60. 60. Eti ede man ti. Oti ara yen ko. Ara bi na ti wa oke be o ma ku. Hallelujah. Ti ori mi ti owo to ese o tun bayi. Se pa tete ni ka pa tun gbe ka se pe ya laaro ese ni ka ka ti ro mi ado ti ese o tun ye mo ni a. Ti a ba ri na e ori ti se ni ni. Iya papa tete ni ka Bene. Pelu iyepe. Bene. Peka uto bi gbata se to e tan ka lo ju si lago giri tabi igi. Bene. Wa do ese o si kan na de o si ye ni won ti ta fa si ni. To n do mi tele tele so mo wa gbe se o si ni baba wa ni ese o si. Won ya ti a ba ni gbogbo ti se mi ni. Hello. Ni ka mo ba mu ese o si n ba gbe leri yo eko en ya pe ye. O wa ju okuta ye le maru yo wa wa ju mo se wa ju tan e to do gege bi ejo. Ibi ese mi ye to ma na to ba din na ba mi nile isi mi nile mi ama wa ni pati pe mo fe fun ni ye mi te gba ti ye disappear to lo ti e o disappear mo gbadura fun yin ogun to lo nse ko ni gberi mo ami sa ase to le jade loruko Jesu ko ro yin lagbara ami sa gbogbo eni ba n gboro ere yi to won ba gbagbo loruko Jesu e mo ko laye won koja ami sa Jesu oluwa wa Mami, sare wa gba igbala re o
Oh yes. I pray for everybody watching me. Olorun se bi oba gbani gbani lojo ogunle Olorun se bi oba gbani gbani lojo ogunle ayeraye ninu ayeraye gbani gbani lojo ogunle Olorun to gba wa to tu wa kale o gbani gbani lojo ogunle araye rorun le ko soso gbani gbani lojo ogunle Olorun se bi oba eri mi daju bani bani lojo ogunle Olorun alagbara ti o yi pada mo gbo mi soke gbogbo ni gbo mi esabe aye re adide amen wallahi banu kafina kauri abaji mo wa no ma je mu ipe ba ba gbagbo egbo aso tele ogo re ajade amen ologo re ajade amen ologo re ajade gbogbo eyan parapo e gbadua egbe owo soke enna wo yan rupo oluwa fa mi goke o ya adua ogo jesus ogo jesus ogo jesus amen ogo shuwa Lawama, yeah, mi soke, Olorun mi, e
soke mo me kuro ni eniyan lasa o ya dua oruko jesu oruko jesu oruko jesu bare da ya wa shaya oruko jesu you want to glory me soke o wa glory me soke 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 glory yes oluwa wa amen mommy aye nbe loke isale ni go slow wa isale lo ti ma yi hold up aye wa loke to free ena wa soke ene kan be loke to mefa o e pariwo oluwa e to ma fa mi lo soke oluwa mu mi pade kiakia o ya adua o lo jesus o pa jesus o pa jesus amen ma o la wa soke gbọ mi dada bi iwo ba gbagbo emi lo ase ta fun mi mo wa da igbagbo mi po mi da gbagbo e kiki ko gbagbo ni emi wi loruko Jesus o ma dide amen ah o ma pada dide ni amen wa dide amen wa dide amen wa dide mo wa dide amen ite wa Facebook e ba mi share program we radio na kabuhina mo wi loruko Jesus mo ni wa dide Amen. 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 Loruko Jesu awon mo ra jeyan amen awon gbogbo re jade amen ma se be amen bo adu amen loruko la ra amen Jesu oluwa wa amen gbogbo awa olugbe ibada ti agbegbe re anfani wa lati wo iri owuro ati lati gbo lori ero mo ma woran BCOS ni ribada ago melo ago mefa bo si ago meje lojojumo lori mo maworan BCOS loruko Jesu wari anugba amen te ba wo mi lori Facebook te wa ni London abi ti o ba n gbo mi ti awon eyan re wa ni London ejo e ba mi so fun won ka jo pade ni program ti London ni ola o ma ni agbara e gbo mi dada ye pe Jordan yen oro Jordan oti wa nbe e ma gbagbe pe onla yen to ne anointing service ororo Jordan yen la lo lati fi anoint gbogbo eniyan ni gbogbo branches wa patapata e ma gbagbe pe ipade 1 2 3 o si lo lowo ola na ni yo wa si apakan o wa ni Amadia Leko lowo lowo won se nbe bakan na o wa ni Lesa la aro kutukutu o de wa ni ilu Ibadan ni headquarters nye ni kako o wa ni Port Harcourt ni ronè e gbo mi bi oluwa ti nbe ti emi re wa na waju oluwa eni ti emi duro aye ra dide amen a wa pari gbogbo e sinu ipade adura ti isin ola a wa da ororo sori gbogbo eyan o n lati dide ni program to bere yi
mo mo pe ninu re wa ri ti ese loruko Jesu amen mo ni wa ri ti ese amen Port Harcourt akanse adura pataki wa fun awon ti woju oluwa fomo be si ne ati bless apple ti afi ranse gege bi won so pe won ni lo re o wa nbe laaro la ofe na ma gbogbo eniyan to ba wa nbe bi oluwa ti nbe ti emi re wa ne waju oluwa eni ti emi do aye ra dide amen Money aye ra dide amen aye ra ni tu amen wa ra nu gba amen o ma dara fun o amen ogo ra jade amen ra gore ma to amen o lo ma ri mu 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 amen o ba ngbo mi emi so nkan kan saye bayi en ti o ba to pe ko ma dide to ba lo won di olowo Lord, call this ogun ọrọ akọju ja si won. Amen. Ma dara fun. Amen. Wa le se bi oba. Amen. Yesu Oluwa wa. Amen. Fun ebe adura ati ibere kon number sile 08082088888. Loruko Jesu wa ri anugba. Amen. Lọlọ ba fi si olokan lati se oko fun se ranse yi. O fe san ida mewa. Abo fe san ore. Abo fe san ore majemu re. O ti so re majemu yen o fe san ori ofe wa lati kini o lati san aye si nbe fun wa nitori wi pe a ni opolopo ojo mo wa gbadura loruko Jesu iri ati ola re o ma te olowo amen gbon mi ni gba akoko o wa le wo ni ore majemu be ni a se man se ni ososu ta fi ngbe awon radio program ti a se mo de mo pe alaanu ati olore ni olorun mi yo fi anu bi aye re wo amen yo fi anu bi aye re wo amen yo fi anu bi aye re wo amen o number na sile 30 32 67 02 85 Mustafa Solomon Moses lo ma gbe jade ni First Bank loruko Jesus aye re anetumo amen wa ara anu gba amen eyan lojo ebi oni ati eten se wedding anniversary mo gbadura fun ni oruko Jesu aye ra fo amen wa dide amen pe yawo re ma nituma amen aye re ma nituma amen o ne jabo amen ni wo ye amadu o ti wa na la re amen e de dara fun amen e ja kore fun won happy birthday to you happy birthday to you happy birthday happy birthday happy birthday to you loruko Jesu wa ri anugba amen yo de dara fun o amen o ya pada gbo e ti mo oro ko ya ti mo amen oro ko wonu e o ya gbagbara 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 o ya gbagbara amen o mi yen oro ko ya ti mo amen oro yen oro ko ya ti mo amen ma tu yen oro ko ya ti mo amen so na ko wonu e o ma dara fun o amen mi yo ri mo pe won ti esan ba se o ya awon sa Amen. Ọlọ́run àfíà. Amen. Jesu Oluwa wa. Amen. Mo gbàgbé pé lọ́la tọ́ bá ti ń bọ̀ máa ń tù yẹn mo ní kọ́ fayọ kúrò nínú omi tí ó wà ẹ̀fun. Ó wà máa bọ̀ pẹ̀lú ẹ̀ ní ọ̀la a ó fi gbàdúrà mo mọ nǹkan kan dájú níbi tí ògo rẹ sàpamọ́ sí lórúkọ Jesu a máa gbàjáde fún ọ. Amen. Ó lè dára fún ọ. Amen. Jesu Oluwa wa. Amen. Ojú sẹ́nì kan sọ fún pé. Èmi gangan lè rí kan. Ọlọ́run tó fi iná dáhùn ó dé o níbi ìsọjí alágbára ńlá Festa fire for fire crusade. Onisoji agbaye apostle doctor SMO Mustafa JP baba se bi oba Festa town ilu Eko ma gale jo Oluwa Bẹ́ẹ̀ni o gbogbo ikú ẹtú ẹyẹ máa bọ̀ wá pàdé Oluwa tó ń finá dáhùn àdúrà níbi ìsọjí alágbára ńlá yìí Festa fire for fire crusade tó máa wáyé ní FAH stadium road 23 second avenue Festa town Lagos sẹ̀rẹ̀ lọ́jọ́ Monday ọjọ́ kẹrin títí wọ Friday ọjọ́ kẹjọ oṣù kẹwàá láago mẹ́rin ìrọ̀lẹ́ lójoojúmọ́ odidi ọjọ́ márùn-ún yẹn gbáko Festa fire for fire crusade iná tó ṣíwájú Oluwa máa sàn kalẹ̀ ju àwọn ọ̀tá rẹ̀ rú ìwà wa máa ṣe bí ọba bí ogun bá ti ṣe tí lè ń jápa rárá apọ́sù dr SMO Mustafa JP bàbá ṣe bí ọba lọ́nìkì sọ fún ẹ wípé tí ẹ náà ní ìṣòro ṣe lórúkọ Jésù gbàgbẹ́.